kole ye a akoko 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 arana matride o ara ilero ona tete mabo wagbara iye kole ye everything called essential will never be your portion in the name of Jesus akoko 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 arana matide o ara ilero no but you are a liar I will pull you down kole shall be well with you atara fun ye akoko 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 arana matide o ara ilero morire ba o asale agbara jinde asale agbara jinde agbara to ti jesu oluwa dise ninu oku toju ti eleni ni atolufisun o fe ji orere gbogbo ton to gbe ateyi to ti kudide laye ti e na lasale agbara jinde ojo friday keji lososu nipade isoru nla yi nwaye asale agbara jinde ojo friday to nbo yi ni o ni the world bible church 1 kaniyu murana close ajelogo my 12 ketu nilu eko laago mewa ledidaji prophet jebi kumolu yi fe fa agbara jinde jesu pase fun ise ton to gbe atowo ti o dede ati gboyawo to yadi ti o leso idile to ndaru ati gbogbo omo ologun taraye ti dogogo le lati gba agbara ajinde akoto fun isere ati sodo to nlaye gbogbo eniyan e je apade lojo friday to nbo yi ni the world bible church 1 kaniyu murana close ajelogun my 12 ketu nilu eko prophet jebi kumoluyi loluwa ma lo lati so ire aye re ti pada lo ko jesu gbogbo eniyan e ma bo fun iwadi 08036297770 tabi 08056559500 jesu Christy, Loluwa! Everlasting Father. Papa, aye raye. I am that I am. Emini tinje, emini. The beginning and the end. Ibere ati opin. We thank you this morning. Adupe lowo inu uro. That before we are here. Wi pe katile to debi. You are already here. Leyin ti wa nibi. You have already positioned all the agents in the strategic places. In order to ban the strong man in our life. Lati le gbe okunrin alagbara nede ninu aye wa. Be exalted in the name of Jesus. Ki oruko yin di gbigbe ga loruko Jesu. As we are about to eat manna from heaven. Bi ati fe bere si je manna lati orun. Every uninvited spirit. Gbogbo emi ta o fi we pe be banned forever in the name of Jesus. Holy Spirit, speak to us. Let's be seated. Anywhere you are going to, Satan is following you. Satan, the Spirit of God is following you. Anyone you bow down for will reign over your life. You need to be very careful. To some people, it's a spirit husband. Be having sexual intercourse in your dream. Ama bani ajosepo loju orun. Emanated from Satan's kingdom. Odo Satani le iti wa. Once he discover this, to ba ti ri eyi mo, I will tell you what to do. Ma wa so to se fun o. Then woman husband. A wa fun o ni oko orun. For not to enjoy their marriage. A fun o ni oko orun ko ma ba le ri oko taye fe sugbo tabi pe ko ma gbadun ipeyawo. When you are your dream. To ba nbe loju ala. The spirit husband. Oko toru. You will love him more than your husband. Wa fi fe han si pupo ju ti oko re nu aye lo. When you are having sexual intercourse with him. To ba bere si ba ni ajosepo yin oko. You will enjoy that strong man more than your own husband here. Ibalopo pelu oko orun yen wa gbadun re ju oko tara lo. Such a person need to fight and ban the strong man. Iru eni be to ba ni ogun yi o gbudo ja ijagidi pelu okunrin alagbara yi. To some men, fun elomi, it is their household or ancestral spirit who is monitoring their glory. Opolopo eniyan kedere okunrin alagbara tan yan ti won o ni irun mole idile won ati emi baba nla idile won
àwọn ni ó ma sẹ́ṣọ́ kiri lórí rẹ̀. Monitoring his glory. Wọ́n máa tọ pinpin lórí ògo rẹ̀. We call it ancestral spirit. Àwọn ẹ̀mí baba ńlá ẹni. Be monitoring your glory like this. Wọ́n máa tọ pinpin ògo ènìyàn kiri. Peradventure you are being born Sango village or Sango or Osun or all these things. Bóyá wọ́n bí ọ ní ìlú tàbí ilé tán ti ń sin Sango tàbí ọya tàbí oríṣiríṣi bẹ́ẹ̀. The spirit of that village. Ẹ̀mí ìlú yẹn. Or that your compound, your father's compound. Tàbí ti agboolé bàbá rẹ. Where you have been born. Ibi tí a bí ọ sí yẹn. Will be monitoring you. Wọ́n á máa tọ pinpin ayé rẹ. Monitoring your glory. Wọ́n á máa tọ pinpin ògo rẹ. Some have been born through Ogunfe Ogun. Omi ipasẹ̀ Ogun náà ti bi sáyé. Some have been born Sango. Through Sango house. Elomi ipasẹ̀ ìdílé Onisango náà ti bi sáyé. The spirit of Sango, the spirit of Osun, the spirit of Egungun that is a masquerade will be following you, following, monitoring your glory. If you don't deal with that kind of spirit, you can end up with nothing. Bẹ́ẹ̀ni ẹlòmíì ẹ̀mí tó ń yọ lẹ́nu ẹ̀mí Sango ẹ̀mí ọya àwọn ẹ̀mí egígun ilé wọn la máa yọ lẹ́nu kiri tírú ẹni bẹ́ẹ̀ ò bá mú ìyá ìjàjà kó sì borí ọkùnrin alágbára náà kò ní gbádùn ayé rẹ o. All this emanated from Satan's kingdom. Àti ọ̀dọ̀ Sátani ni gbogbo ẹ̀mí sì ti wá. The strong man. Ọkùnrin alágbára. Some people need to deal with witchcraft or wizard spirit. Ọkùnrin alágbára tí àwọn míì nílò láti bá já ogun gidigidi òun ni ẹ̀mí àjẹ́ àti ẹ̀mí oṣó. The kind of the strong man you need to deal with. Ọkùnrin alágbára tó nílò láti bá jà. Witchcraft. Ẹ̀mí àjẹ́. Wizard. Ẹ̀mí oṣó. Sorcerers. Àwọn aláfọṣẹ́. Sorcerers. Aláfọṣẹ́. They'll be going like this. Wọ́n máa lọ kiri. Monitoring your glory. Wọ́n máa tọ pinpin ògo rẹ. They have a small glass like this. Wọ́n ní gíláàsì kékeré kan. Mirror glass. Gíláàsì tán fi ń wojú kékeré kan. Àwòjíjí. Once they say some incantations. Tán bá ti pe ègèdè kan sínú rẹ̀. Then your picture will reflect there. Bẹ́ẹ̀ ni àwòrán rẹ yóò farahàn nínú gíláàsì. This lady, she has taken it. Ọmọbìnrin ti lóyún. She's under pregnant. O ti lóyún ni. They will use their own incantation. Wọ́n wá lo ọ̀fọ̀ wọn. Use their power. Àti agbára wọn. Pam, before you know it. Kó o tó dàmọ̀. The pregnancy will just come down. Oyún á ti jábọ̀. Because all this power emanated from Satan's kingdom. Nítorí àwọn agbára wọ̀nyí wọ́n ṣẹ̀ wá látọ̀dọ̀ Sátani. You must pray very well to ban them. O ní láti gbàdúrà gidigidi láti gbé wọn dé. Jesus said something in the book of Matthew 11:12. Jésù sọ kankan nínú ìwé Matthew orí kejìlá. He said, from the days of John the Baptist. O ní láti gba ayé Johannu Baptist. Until now. Títí di sí yìí. The kingdom of God suffers violence and the violent take it by force. Láti ìgbà ọjọ́ Johannu Baptist wá títí ó fi di sí yìí. Ní ìjọba ọ̀run di ìfẹ́ agbára wọ̀ àwọn alágbára ló sì fi pa gbà á. By violence. Pẹ̀lú ipá. Pẹ̀lú ipá. You must take back your glory. O gbúdọ̀ já ògo rẹ gbà padà. By force, by fire, by force. Pẹ̀lú iná pẹ̀lú àrá kò gbà padà. Because Satan. Nítorí pé Sátani. Came to steal, to destroy. Ó wá láti pa, láti jalè. All this witchcraft we are talking about. Gbogbo àwọn sọ àtàjẹ́ta sọ igan. Emanated from Satan's kingdom. Ọ̀dọ̀ Sátani náà ti wá sẹ́. And their job is to bastardize your life too. Iṣẹ́ tó sì wá ṣe ni láti ba ayé ènìyàn jẹ́. Don't ever joke with your life. Má fi ayé rẹ ṣàwàdà. Don't joke with your life. Má fi ayé rẹ ṣàwẹ́wà. You must take everything by fire, by force. Ṣé ni kó fi pa gba gbogbo rẹ lọ́wọ́ Sátani? You must not allow him. Don't allow him to just go away like that. Má jẹ́ kó lọ lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ bẹ́ẹ̀. Well, you need to stay predominantly. Balance. Bẹ́ẹ̀ ni o ní láti dúró re nínú àwọn nǹkan kan. Hallelujah. Hallelujah. You need to stay predominantly. O nílò láti dúró re. Balance in all these things that I'm going to mention. Àwọn tí mo fẹ́ sọ, o ní láti dúró re nínú gbogbo wọn. Well, we saw predominantly.
balance. You don't need to check. You need to stay predominantly. Balance in all these things that I'm going to mention. Number one, fasting and prayer. You must be aggressively, fight the strong man by fasting and prayer. Not small prayer. Where you are dosing. Satan will never dose. Satan ki to gbe. He doesn't sleep. Ki sun. For 24 hours. Ni yipo ago. It's only you that sleeps. Iwo lo ma sun. Hallelujah. Hallelujah. Then number two. Ikeji. You must be very, very bold. Ogudo ni igboya. Like a soldier. Bi jagu jagu. Any soldier that is going to war. Te ba ri jagu jagu to loju ogun. He will never look back. They don't put on this kind of cloth. They don't put on a buba and sokoto. They tie themselves up. Because they are going to war. To fight. Latija. To fight their enemy. Latibao taja. Who is your enemy? Talo tatire. That is Satan. Satanine. You have to get yourself ready to stay predominantly balanced to fight that strong man. You must be bold like a lion. Now, Jesus of Nazareth with boldness. When he looked right and like, still follow me, what are you looking for? He was Satan. Get behind me with boldness. That is how you are going to do. Be one not Satan. Why are you here? Get behind me. There's a song I composed. They lay me issue. Get behind me, Satan. They lay me issue. Get behind me. They lay me issue. Get behind me. They lay me, Yeshu. Get behind me. Oluwa ba o wi o. The Lord rebukes you. They lay me, Yeshu. Get behind me, Satan. Jesus said, with boldness, get behind me. Bada ko lay me. You must be bold, very, very bold. Iwo na ni lati ni igboya gidi. Hallelujah. Hallelujah. Then be watchful. Be ni ko ma shona. Your watchfulness has something to do in your Christian journey. Watchful. You must be watchful. Look right. Look left. Maybe Satan is coming through this way. It may be through hunger. You must be careful. He may like to come through fornication and adultery. You quickly adjust yourself. What is Suraki? It may be true inflammatory statement against each other. No. I will not talk like that. No. Be watchful. Se ni ko sora. Ema sora. Kesi ma gbadura. I'm prayerful. Tori ati de omo eniyan o ku fere. The son of man is come. Aye ti baje o. The world is corrupt. Jesu mi bo wa o. And Jesus is coming. O bo wa wa gbogbo. He's coming back. E ma sora. Be watchful. Kesi ma gbadura. And be prayerful. Tori ati de omo eniyan o ku fere. The son of man is about to come. Aye ti baje o. The world is corrupt. Jesu mi bo wa o. Jesus is coming. O bo wa wa gbogbo. He's coming to see us. Be watchful and prayer. Tori ati de omo eniyan o ku fere. The son of man is about to come. The world is corrupt already. Jesus mi bo wa o. My Jesus is coming. O bo wa wa gbogbo. He is coming. Finally, lo pe oro. Brethren, ara.
Use God's word, which is the sword of the spirit, to fight the strong man. Anytime it's coming to attack you, it has been written. It has been written. You know, Jesus was very bold. When he took Jesus to the mountain, yes. You can see the whole world. Now. Look at these beautiful women. Look at this flashy car. Look at all these magnificent buildings. Will be yours. Just bow for me. No. I will never do that. It has been written. Jesus used the word of God to attack Satan. That is why he was able to triumph gloriously. Because he was very bold. And because he has the word of his father. The word of his father is with him. Use the word of God to attack. Attack Satan. Use the word of God to send out the devil. Because the word of God is life and powerful, sharper than any two-edged sword. Satan. That is not the name. Initially, Morning Star. Shining. Very beauty. Very beauty. He always stand in the presence of God every day. To glorify the name of God. To make God happy. His name is Morning Star. But immediately he was sent out from heaven, the name was changed. Satan. They give him another name. No more Morning Star. It's no more Morning Star. If Satan can deal with God Almighty, and he came to this world with two thirds of the angel, how he maneuver, I don't know. And he converse. He converse with all the angel of heaven. Can you follow me? Say wole tele me. Look at this man. See the way I've been singing. He has never given me anything. If you can follow me, you'll be my assistant. When we are talking about politicians, emanated from Satan's kingdom. He can fast, he told us, let's go to the world. Let's go. 2/3 of the angel in heaven. Follow Satan to this world. The God said, I'm tired about you. I'm tired. What is me? You must leave this place. Oh, good for the missile alone. You must leave this place. Oh, good Kuro. I was sent out of hell. Jini ba won angeli. The angels were trembling. Rogbodiyan ni waju. Trouble here and there. Rogbodiyan leyin. Troubles here and there. Now, Ogun be lorun. There's war in heaven. Amo kini ohun to sele. What actually happened? Ta lo se yi. Who has done this? Luciferini. It's Lucifer. That is his name again. Luciferini. It's Lucifer. She only. He is. Lo shegberaga solorun. Pride himself against God. Ibino olorun ru. The anger of the Lord was kindled. Oh, pe Luciferi. He called Lucifer. Luciferi. You Lucifer. O gbero ninu okan re. You thought within your heart. Pe iwo fe di olorun. You want to become God. You belong to the ground. Idajo duro de o. Judgment awaits you. Iya eni pekun. Everlasting punishment is reserved for you. God now created his own heaven. And that's Ben Olorun wa da his own heaven. O da orun ti e fun.
burning with fire. Èyí tí yóò máa jó pẹ̀lú iná. Burning with fire. Tí yóò máa jó pẹ̀lú iná. Burning with sulfur. Tó ń jó pẹ̀lú sulfuri. Whosoever that follow you. Ẹnikẹ́ni tó wá tọ̀ lẹ́yìn. That is where you end your life. Ẹjọ́ parí rẹ̀ sọ́run àpáàdì ni. The Bible says. Bíbélì wípé. There was tranquility in heaven. Bẹ́ẹ̀ni àlàáfíà dé sí ọ̀run. Because the strong man had been sent out. Nítorí ọkùnrin alágídí ni a ti rán jáde sí ayé. This morning. Ní òwúrọ̀ yìí. You too. Ìwọ pẹ̀lú. You are going to send that strong man out of your life. Òòrùn ọkùnrin alágbára ni kúrò ní ayé rẹ. To enable you to have peace and tranquility. Kó ba lè ní àlàáfíà àti ẹ̀rọ̀pẹ̀sẹ̀. If you are sick every day, you are sick every day. Bóyá òun ṣàìsàn lójoojúmọ́. Emanated from his kingdom. Ọ̀dọ́ rẹ̀ ló ti wá. Maybe. Bóyá. You are in shame. Orí rẹ̀ ò gbé dáadáa. Or you have depression. Tàbí àbúrò wèrè ló yọ ẹ lẹ́nu. All this sickness. Gbogbo àwọn àìsàn wọ̀nyí. Emanated from his kingdom. Ọjọba Sátani ló ti ṣẹ̀wá. From this strong man. Láti ọ̀dọ̀ ọkùnrin alágbára. But today. Ṣùgbọ́n lónìí. Today. Lónìí. I can feel the presence of God. Mo lè ní ìmọ̀lára. I can feel the presence of Almighty God. Ìwàláyọ̀ Ọlọ́run Elédùmarè. To deal with Satan this morning. Láti bá Sátani wọ̀nyí. To deal with this strong man. Láti fòró rẹ̀ lónìí. I can feel the presence of God right now. Bẹ́ẹ̀ni mo lè ní ìmọ̀lára ìwàláyọ̀ Ọlọ́run. And we are going to deal with the strong man. Bẹ́ẹ̀ni a ó han Sátani lẹ́nu. You are going to reject everything that he has already deposited in your life. Gbogbo tó ti jù sínú ayé rẹ̀ wàá kọ́ jáde. You will reject it. Wàá kọ́ jáde. You will send it away. Wàá sì lé jáde. And there will be peace and tranquility in your life. Bẹ́ẹ̀ni àlàáfíà àti pẹ̀lẹ́kùtù á wá ayé rẹ̀. Until they deal with him in heaven. Àfìgbà tí wọ́n hàn lé mọ̀ lọ́run. They dealt with him ruthlessly. Wọ́n hàn lé mọ̀ wọn ò fi àánú hàn. We don't want you here. Àlàáfẹ́ oníbímọ. Out. Jáde. Immediately. This strong man left heaven. Ní kété tó fi ọrùn sílẹ̀. There was peace and tranquility. Bẹ́ẹ̀ni àlàáfíà àti pẹ̀lẹ́kùtù. The Bible now says. Ìbéèrè wa wípé. Woe into the world. Ègbéni fún àwọn ayé àtàwọn tó ń gbénu rẹ̀. Woe into the world. Ègbéni fún ayé. And those who live in it. Àti àwọn tó ń gbénu rẹ̀. Because. Nítorí pé. The rejected man. Ọkùnrin ẹ̀kọ́ ni. Has calmed down. Ati le sọkalẹ wa. Has calmed down. Ati le sọkalẹ wa. To pollute the whole world. Lati si aye basubasu. Now it's not left for you. O wa ku si ọwọ rẹ. To choose. Lati yan. Either to follow the strong man to the hell fire. Boya lati tẹle ọkunrin alagbara ni wo ọrun apadi. It has been prepared. A ti pèsè iná síbẹ̀. If you want to follow him in this world. Boya wiye ni wọn ti fẹ tẹle. You can follow him. O le tẹle. From this world. Lati inu aye. To the internal perdition. Lọ sí ọ̀run ègbé. If you want to follow Jesus. Tó bá fẹ́ tẹ̀lé Jésù. To eternity. Sí ìyè ayérayé. And you will see Jesus when you get to heaven. Tó bá wá dí ọ̀run àwárí Jésù. See one on one like that. Wàá wá rí pẹ̀lú kòró ojú rẹ. Wow. Ayà ọ lẹ́nu. The comfort you have never seen in your life. Ìtura tó rírí láyé rẹ. You will see it there. Wá bá pàdé níbẹ̀. No more pains. Kò sí ìrora mọ́. No more gnashing of teeth. Kò sí fàyè kékeré mọ́. There was a peace and tranquility there. Àlàáfíà àti pẹ̀lẹ́kùtù ló wà níbẹ̀. These are the reason why we are calling you to come and give your life and follow Jesus till the end of your life. Ìdí rẹ̀ tá fi pé ọ lónìí wípé. Máa bọ̀ wá tẹ̀lé Jésù títí òpin ayé rẹ̀. Padà sílé rẹ, ìwà sàkó. Come back home, backslider. Padà sílé rẹ o. Come back home. Padà sílé rẹ, ìwà sàkó. Return home, backslider. Padà sílé rẹ o. Return home. Lóní ni Jésù pé ọ sàkó. Today Jesus is beckoning. Ó pé ọ. Pé kò máa bọ̀ wálé. Inviting you back home. Padà sílé rẹ o. Return OE backslider. Padà sílé rẹ ìwà sàkó. Come back home backsliders. Padà sílé rẹ o. Come back home. Padà sílé rẹ ìwà sàkó. Come back home backsliders. Padà sílé rẹ o. Come back home. Lónìí ni Jésù pé ọ sákò. Today Jesus is beckoning. Ó pé ọ
inviting you to come back home. Come back home, ye backsliders. May God Almighty. I am that I am. The unchangeable Savior. Bless every one of you. Bless me as a preacher. And bless His wonderful ways. Asale agbara jinde asale agbara jinde agbara to ti Jesu Oluwa dise ninu oku toju ti eleni ni atolufisun o fe ji on rere gbogbo ton to gbe ateyi to ti kudide laye ti e na lasale agbara jinde ojo Friday keji lososu nipade isoru nla yi nwaye asale agbara jinde ojo Friday to nbo yi ni o ni the World Bible Church 1 Kaniyu Murana Close Ajelogo Mile 12 Ketu Nilu Eko laago mewa ledidaji Prophet Jebi Kumolu yi fe fa agbara jinde Jesu pase fun ise ton to gbe atowo ti o lo de ati gbeyawo to yadi ti o leso idile ton daru ati gbogbo omo ologo taraye ti dogogo le lati gba agbara ajinde akoto fun isere ati sodo ton laye gbogbo eniyan eje apade lojo Friday to nbo yi ni the World Bible Church 1 Kaniyu Murana Close Ajelogo Mile 12 Ketu Nilu Eko Prophet Jebi Kumoluyin Loluwa ma lo lati so ire aye re ti pada lo ko Jesu gbogbo eniyan e ma bo fun iwadi 08036297770 tabi 08056559500 Jesu Kristi Loluwa.